ẹ̀jẹ̀ ká tẹ̀lé ọ̀rọ̀kùnrin ni ẹ̀jẹ̀ ká tẹ̀lé yàáyùhà làzínà àmàna kù tí bàálẹ̀ ikú mo sì àmọ́ kàmàkù tí bàálà làzí alálàzí ìlà mi kábìlì kan ọ̀la àlàkan tàtàkan. Mùsùlùmí àti mùsùlùmá báwẹ̀ bá lè ká múra sílẹ̀ ìsàrí tó ká dìde nílẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní bá dìde. Ọ̀rọ̀ mú wa má lóye kámọ̀ ọ̀rọ̀ mú wa má lóye oyé wa ìzájà ramadana fútì àti àbò wà bùnlí jẹ̀lá wàgùnlí kan àti àbò wà bùnlá wàtúfìdà àti ṣàyà tinú báwẹ̀ báde ìrọ̀rùn ti dé lẹ́kún àlìjàna ó ti di ṣíṣí lẹ́kún ilé ìlà ó ti di títí gbogbo ìran èṣù wọn ti di dìde ẹ̀rẹ̀ ń bẹ bẹ́ẹ̀ ni bá dìde. Wari
وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم gbogbo àsìkò wa tọlọ́run láàmà fi ṣe. nígbà tó ṣe pé gbogbo tá à ń ṣe yìí dìgbà kan ni tá a fi ní sí mọ́. ọ̀lọ́ ká se tá a máa ṣe kó tó ní bàtà fẹ́ ṣe é. ọ̀làlédé wà á ń tẹ fàkì. ọ̀là náà lè dé téèyàn ní sínú ọ̀là náà. làtọ̀ àkìrì àmàlàyé ọ̀ ìlàkà. iṣẹ́ tó bá yẹ kó o ṣe lénìí má sọ kó dọ̀la ọlọ́run ló máa ràn tọ́lá olùwà. má fi sẹ́ rẹ dọ́la òní àràtá àdánù òní dà tó bá dọ̀la á máa ṣe ọ̀làlédè kan máa fi ọ́ dára. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillahi Rabbil ti wa dupe pe emi na se ti o ti o so ri re mo ni pe eran de bu olohun ta run to fun o tun lo ti pe ora mo tun fun ilo lo fe ra ese ah ilo lo so ko to fun oloju ilo lo so ko to fun oloju ngba si ji la aro oja wo na tin ta emi allah ta olukalu ku lo ra ti Tapa ti wa ra ti e won ti ra bi ni 1 million sile won o ta emi olorun lo fun wa to ba fe gba kan de kile to mo ta ni omo ebi mi dupe o Ni akapo ni akapo ni akapo Asi judebe na la hummu jahannam mihato bini wa min fawqihum dawash wa kadhalika Amen.
ليه باش يجي مفتاح بابا عارف العارف بالعارف سمداني بابو لوسي متيني أبي باني بلو بابو جيتي بابا أشي إذا بابو جو بابا أشي بجوم بابو كيو تان كيم جوني أرو جو جو كوني كيو بام يجي أكلو بابا وارو مكلا إيه آه بابا بلو كوني كيل أنك جيو ما بابا نعم تنا لدي كارو مكلا أرو بابو جيتي بابا لو كوني نباري بابا جو سا غورو يو نتو جورو بابا وافا لو مو جو تارو بابا نعم بابا مفتي يبي أكيوني نهم جهنم مهاد ولو فوقهم غواش انا اوان اغبرو بري اغبرو بري اوانا كتاكيتي وي اوان اميكا اهلي شوالي كي وانا بوسو الله وانت راجي فوان كابت تو دا يتنى Oh my jikanu na ni o to ni na o si na o ke ina ina na o ti ma ku mo ba yin o ninu ofo wa mi fauki bi mo ba wa sho baba te ite na fo o ke wa to ma le ji won la lafia e ya lo wa subo wa allah ba gashi ya lo yo ku wa daru yo ku wa daru lo tun lo si lo tun lo si olorun yo fi yi e ko pelu na pelu na o ke ina isale ina otun ina osi ina waju ina eyin ina na mi foki hemu gawashe yo ti ni ye wa kada ita na juzu wa أعوذ بالله من الشيطان الرجيم. أولاً بيك أجا. نعم أنسان مبعوانا بوسيلسا. واو. وكذلك نديه الوالمين وكذلك نديه الوالمين. أسلام تولى النبي الكريم. Ati sare lo ti debi na won ni jahannama ni hadro wa me fa ku dawa o te so le ka besi o to ga lese o ko le ka be ti o se to le sare lo bi For putting yourself
kò sí wá náwó kò yí pàtàkì sáwà. Àsìkò tí ń lò lọ́wọ́ lẹ̀ ní wò ẹ̀yẹ fojú rẹ̀ kẹ́ra tó pọ̀tẹ́. Níbi tá a ń lọ lónìí, wọ́n bá bẹ̀rọ alábòsí tàǹkì lọ́la náà o. Àmì ẹjẹ́ akẹ́ àyà tó ní ká tiẹ̀ kéré àti bẹ̀rọ alábòsí. Torí onídìí ọ̀sẹ̀ ká lọ́ra àbòsí ó gbà wá. Àbòsí ò yóò yẹn. Wọ́n lè rí ilẹ̀ àmàlò wọ́n á nínú sọ̀rọ̀ láti. Àwọn àbòsí yà àyà àti à. Wọ́n lè ká lè fún ẹ̀fẹ́ ní ilẹ̀ àròsí àhà. Ìwà ni ó fi tẹ̀lé. Yorùbá náà wá kí wọ́n ní wà lẹ́sìn. Ẹ̀sìn náà sì ni wà. Ọmọ mi ká bẹ́ẹ̀ máa kéwọn tó hàn sára fìlà rẹ̀ ní wà lẹ́sìn. Ìwà náà kọ́ ní wà. Bẹ́ẹ̀ bá lóun gbọ́ náà gbọ́ tí yorùbá ti lè ní wà kó fún ní. Ọlọ́run ọ̀rẹ́ wọn tí wọ́n nígbàgbọ́. Wọ́n lọ rí iná àmàlú. Àwọn tí wọ́n ti àmàlú lulu. Kì í sọ̀rọ̀ tí ó gbọ́ lọ́ gbọ́ tí a ti gbọ́ lọ́ gbọ́ tààrà. Àwọn tí nígbàgbọ́ ti jòkó sí lára ẹjá ní náà tí wọ́n ti wà nínú ẹ̀ wọ́n ti wà níbẹ̀. Wà nínú sọ́ọ̀lì hàtì. Bàbá wò fi tí? Wọ́n tún wá fi ìwà tó dáa wọ́n fi tì í. Ẹ jọ n ta fi ara ayé lọ́rọ̀ ẹ̀sìn ga lóòótọ́ àmọ́ ìwà tí ò dára máa bẹ̀sìn jẹ́. Kẹlọ́gbọ́ yé lónìí ẹ̀sìn náà lọ́lọ́ ní ọsì tí bá dàkó mọ́ṣáláṣí. Sílípàṣì lọ wọ̀ lọ tọ́lẹ̀ fọ́ fà sùn lẹ́nu ọ̀fà tọ́lẹ̀ nù. Ọmọ lẹ́sìn lóòótọ́ ẹni náà. Ọba níbi tó ọjọ́ yìí lásán náà tù àmọ́ ọ̀dẹ́ wọ́n lu ọkọ rẹ̀. Tí ó jòkóle níkù. Ọmọ níwà lóòótọ́ bàbá tó níwà lé bàbá dínì. Ọmọ ò lè bọ́ ọgbẹ́ ní ọkànradé. Ọdọọdún ni a bẹ ìyàwó rẹ̀ kó wá bọ̀ sí ilé yá. Ọ̀níwà. Ọlọ́run àti wọn lẹ́sìn tí wọ́n gbọ́ náà wọ́n bá gbọ́. Wà kí ni? Wà á mi mú sọ́ọ̀lì hàtì. Tí wọ́n tún wá gbìyànjú wọ́n ṣe àwọn aṣẹ sọ́ọ̀lì hàtì. Wọ́n ṣe àwọn aṣẹ tó dáa. Àwọn ni àwọn làá lò àwọn aṣẹ tó dáa. Olaba níbi ilé tí ń jó olọ́gbọ́n pa. Olaba ọmọ tó dákú ó sáré ṣe kíní. Olaba ibi tí a ti ń jà ó lọ sàtò wà á gbé ló sọ àlẹ́ hajj. Gbogbo nǹkan ti ń dàrú ó lọ tó. Àbí ẹ̀gbọ́n dáadáa báyìí. Àṣé bàbá fi àwọn ìwà kún ẹ̀sìn. Gbogbo ibi tó lu wò lára ẹ̀sìn ìwà láàfin di. Tá a lè wá sí ẹ̀sìn lásìkò ni. Sẹ́nu la máa kí ni. Bá a ti ń gbà rẹ̀ lọ́wọ́ ẹ̀dẹ́sìn sàrí la wẹ́ lómi ìtìjà. Sàrí ló ti pé fóònù ẹ̀ló àìjá alẹ́ wọ́n lè sọ̀rọ̀ tààrà alẹ́ nígbà wọn. Alẹ́ wọ́n lè sọ̀rọ̀ tààrà mọ́tò ní ti fi ara ní sẹ́ kiri. Àgùntàn kan yẹn náà fi dà lọ fóònù ló lẹ̀ mẹ́tí lẹ́bi ẹsẹ̀ pèlè. Mo tún sọ fún gbolé mi. Bá a sọ̀rọ̀ lọ́jọ́ táàsì bá a fi bọ́. Mo lọ rí. Lẹ́lẹ̀ mi náà náà. Àbá lè kú di tó nà lóye bá wá ga fún. Wà á ní ló sọ. Kábíyèsí bá a bá sí lóun ká máa fi wá kún.
wa kun iwa lo la dini Allahu akbar e fi wa kun e fi wa kun ko si wa lo ni ko le mo de tin an ti gba ese lodi ti an ko ku lo fun ya ati baba won ni wa ni be ni tan sa lo ai ni wa lo fi ni ba rin yen iyan se ma de iko ninu esi to lo le ba yen gbe ma ha wo lo ba gbe ko to de n to da ai ni wa ni ai ni wa ni awon yi la rukallifu nafsan illa wus'aha olorun ni atesi ati wa atesi ati wa la rukallifu nafsan olorun la gbe ko emi kankan lorun illa wus'aha illa taqataha de wus'aha taqataha de to ba ti te lorun la ni ko si to ba ti ki oran yan tan yoku awa ina file egberun raka to ba ni se mo ba ni se mo fe ke se ti o pe mi yin la e mo tun dupe fe ni wa ke se te lagbara yen fe simo lo le oko lagba o wa lo gba awon ilu mo fun ah ah o ti para re la ba pe ko olorun o se kiki e ku mura o ku mura yo ba la yo ti wa lorun iwo le mi na o re lu bo fun tin ti e e no dajo yawo o ti mura ni o ti mura ti se ko lo ba to aga to ba ni to ro e mi ko kan lorun olorun la ni ko se la ni ko se yoba ti o gbe tan lo ah la bo e mi ko kan lorun afi dede to ba lagba lati si e ma fara we ni bi ese sisin o ni won jo bi a ni o mo gba we lo sani to emi o le se yin o be mi na ba se soro lati aro jale o lo bi o ya fun mi lona kaluku ninu esin amon tolorun fun a o ta wa fun ni mo ka o fara wo lo fa o to ko kan La nukallifu nafsan illa wus'aha. E ma fa lo fa la so ma kan pe o ti to wa ni kini opportunity lo fa lati wa e ja se ko tan loni e ja se o ma yi o ma yi o ma yi ju je ba du to ra won lorun o to ra le mi lorun ko ya na fila bi wa lori ko do jamu o se mu re yóò yí wọ lọ́nà fi mú àwọn nǹkan àṣepọ̀ rẹ wá tó pọ̀ tó bá lè ṣèyí ṣèyí tó bá lè ṣèyí ṣèyí ewé ni tó dàbọ́ra rẹ lọ́rùn dáàbò torí pọ̀ fẹ́ sí náà ẹ wá fi obìnrin sáàbò ọmọ tó ṣe pé iná tó wà lórí transformer rẹ ó ṣe yàrá-yàrá ẹ wá pàtí ẹ jáde lóṣù mẹ́ta yóò ṣe wọn lójú mi lóṣẹ́ lómi gbé máa bọ̀ ó ti lọ́pàá bọ̀ mo ti ń jẹ oko ní káàró lárugba kó mọ̀ sí jàjú ẹ̀. lánà kàlífò náà sani ilà àwọ̀sà. ẹnu mi lè láti bí ìdẹ́sọ kó tó fọ̀rọ̀ lọ́rùn ìwọ kan fẹ́ fara wé ẹ ní ti dínà ọ̀dẹ́tọ̀ ìdákùn ọlọ́run láàdá tó lè bọ̀ ẹ́ lọ́rùn ẹ mọ́ torí ẹ̀sìn ká yín ó burú ẹ̀sìn wọn bá tẹ́ bá lè ṣe iná kan láti ọ̀hẹ́ tàbí kò lè ọ̀ lè ṣe gbogbo nǹkan tí àfi tó ọba kú lókù àwọn èèyàn dá mi lọ àkànlọ́bá àyàwó ànábì wọn lọ bèrè àkàrí bá rẹ ti hì kí lẹ́sìn ọkọ yín kan tó yí débi tó dé àyàwó wọlé dá àmọ́ o ní wọn obìnrin tẹ́nu rẹ ògbó àyàwó àlẹ́bí láàmú ẹ lọ bí fúnra yín fún bẹ́ẹ̀sì wọ́n ló dáa tó bá dé ẹ̀sọ́ fún ìkànnì ẹ̀sọ́ fún pé èmi mọ̀ ẹ̀yàn náà fìlà lọ́tí ìfúkú ni mo fẹ́ lé bá ìkànnì ló dáa àsùnmọ̀ dáa mọ̀ gbà wẹ̀ lọ́tí ayé fi parẹ́ mi ìkànnì àtẹ́sílò nìyẹn mọ̀ ní sọ́mọ̀ àyàwó mi wá àbẹ́ rí nǹkan àwọn fẹ́ fipá dé èèyàn bó ṣe wà lẹ́mìí tí ẹ kọ́ ọmọ sáré lọ tó ìkú ni ọtún lè kú náà tọ́tù ọmọ sáré lọ lójú ikú. ọjọ́ ìbílẹ̀ ilẹ̀ torí pé ọbẹ̀ dúró bàbá ẹ̀ lọ wá ń sáré ká wọ́n wulẹ̀ jẹ̀gbẹ́ lọ́mọ kọ́nu tọ́lẹ́tì àkàndá ọmọ ẹja àkàndá lọ mi àkàndá lọ lọ́fà. àbẹ̀tọ́nà ń bá mú rìn ọgbọ́n rẹ̀ láhàwọ̀lá wàlá ọkọ̀ wáta ẹ̀ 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 ẹ
be ma lo lu li amu to ko be ma ro do mi se ro yi yo kan sai ba ko ja ko da ni to ni ka da ra le mi lo lu be mi me ko ye mi abara ba ya wa nabi ba ra mi se de de ba ti so fun mi ameta lo wa bayi ameta lo wa le mo ti so ti so lo bi wa mo so bayi ko mo kino lo Tough Kuni, what's a lie? What's a lie? Oh, my God, hello, Tough Kuni, what are you? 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 What E gbo dada o ni ame mi te wo yi eyan ni mi tin join Allah Allah won da mi bo ti da ki le fara wo mi fun e si mi fara wo ke ba pa run dida ayato Allah won da ba kan na Allahu akbar Allahu akbar wa pari le ulaika ashabul jannati hum fiha Ẹ má nira yín náà ẹ sì máa bá tẹ bá lè ṣe.
kabi esi kabi ba agbado kolo kalu ko se agba to ba le se se size en be laye na o be ni kan be 10,000 ti na won ba fo ba ti wu dada to ti wale je ti bi to mo ru mi ti so wa le so fun owo wo re ni e mo lo me wa yi ya lo to wa fun ra e ni so fun ko leta ti yo ra to mo tu le leyin oja ati ra si je gbe ngere wa e no si ka yara ni wa o elegberun me wa ya po lo se o je mo gbe pa di eja je ta lo mo ti o to fun ni mo bi e lo la se pe se ba o se ba o àwọn ọmọ wà lè jẹun ẹsẹ amínà tí a bá sì wọ ẹwọn ní bóòdì mọláìlá àìsẹ múra káwà lè jẹun kábíyèsí nǹkan kiri abu káwà ní yorùbá ó ní ìmáàmù agbèjì jẹwọ yín mo ní lọpọ ní tìlú ìjì mo ní mo lè ra àmọ gbọdọ ra òdì kí ló dé ẹ jáde kọjá abẹ ìmúra mo dá tó wọn mọ tààrà àwọn ọ̀rọ̀ èmi là kọ́ bínú ìràwọ̀ àwọn tọ́jú àbúrò rẹ̀ kò jù kọ́ jẹ́jẹ́ nù mo èmi là kọ́ bí kò dá mo bá mi kí mọ́ rí owó yọ torí bá tí n fi sọ́wọ́ lásán mo ń ṣe èyí tó wà ní àdó tọ́kọ́ tó kẹ́. Ọmọ fi ha ìbò. Tóyá ara bá ti yàn jẹ́ mi kí ẹ mọ́mọ́ wà rí o sí kí lọ là bọ́ra rẹ lọ́rùn lọ́mọ tó ọ̀rẹ́ tó lọ lé yóò síbi tẹ́tí bí ẹni lọ́nà mi mi ẹ̀rọ ẹ̀ ní ìyá jẹ́ ọmọ mi púpọ̀. Ìyáìkà àfẹ́hà àbúyè jẹun láti ọmọ fi hà lójú. Wọ́n ṣe ọ̀nà máa fi ìṣòdúrí mi ní dúró. Ọlọ́run àwọn amúkú lẹ́nu wa ayàtà bọ́sì bàbá mufti torí ọ̀sẹ̀ abẹ́ àlébùdó lu sọ̀kalẹ̀. Sọ́wọ́n mú sulẹ̀ torí àwọn ọ̀sẹ̀ abẹ́ àlébì because nígbà tí àlébì kú tán nǹkan sẹlẹ̀. Nǹkan sẹlẹ̀. Ìpalára bá ìsìlámù. Làbá kan fi ní ìmọ̀ ìṣókò tó ní kó wà nábì kú o. Làmọ̀ ó kà máa bò kí nàbí àlùfà pèdè yé. Ó ní kì í ṣe pé wọ́n fẹ́ kú o láàrin wa ní pamílẹ́kù. Wọlé akí ni àròyìn bàdẹ̀wò kà nà á ti yá. Gbogbo àwọn sàbẹ́ tí a jẹ́ ọ̀rẹ́ tí a ń tọmọ wọn lójú ànábì tí a ń jọ ń dún púpọ̀ kí ló kú sí ti ànábì ọ̀rẹ́ ló ma yẹ ẹbí tó bọ́ sí. Orí àgbà tí a fẹ́ jókòó ni èmi nì lóru rẹ nù nípa ìfì lọ́mọ ìyá bá di ọ̀tá torí pé ààyè tó ti kú ò ní ọ̀fẹ́ gùn wọ́n pa ọmọ ọmọ rẹ wọ́n pa ọmọ dànù àwọn tó sì pa àwọn ẹ̀sẹ̀ kẹ̀mẹ̀ rí. O lẹ́yìn tí èèyàn ńlá tẹ tọrọ kó kú nínú ẹyin dání ọ̀wà ẹwà mọ́ ẹni ọkọ̀ tó yẹ wá ló ti kù ẹni ọkọ̀ máa wà gẹ́lẹ́ ló kù ilé yìí da oorun fẹ́ǹsì yìí wóorun ẹ̀ẹ́kàì tẹ bá jọ́nà ọba tẹ sọ òwe ọmọ jọ́nà lọ́nà ọ̀run ni òfò ní ọba ilé yìí àwọn sàbí wọn ẹ ti ara wọn tí a bá yọ ọlọ́run kábàá ó yà kúra wọn. Ọlọ́run ní kí wọ́n tó lè wà níjẹ́ náà àjẹ ọkà tí a ní síra wọn látàyè o àbí ká fọmọ because wọn jẹra ọsọ kẹtẹ ní kú ni wọn para wọn pọ sí ara wọn wọn da ibi mara wọn lórí wọn pa ẹ lóṣù olùgbà tí n kéwì kura lọwọ wọn gun pani síde ali ń jí sáré lọ wọn bẹ sí méjì wọn tún bẹ kutukutu hasan ọmọ abẹbi wọn pọ ẹsẹ rẹ hussaini wọn gun ní ọkọ ní ọdọ bí 122 ní ẹtí ń kọrin gaba àwọn awọ àwọn afa yabi aṣọ ọmọ ọmọ anabi.
tó lé mú lọ́wọ́ kẹ́ tó kú mo lóòrán láyé kò rọ́pò ọba ti kú ọmọ rẹ dáràn ní. Báyọ̀ tẹ́lẹ̀ mi. Tẹ̀gìrì mi ń wọ̀ tẹ̀gìrì mi mọ̀ ní àníhá o. Ó láfọ̀ mọ́ àáfọ̀ mọ́ kò fi máa fi sùdú rí máa fi kùrú mi. Gbogbo tó wà nínú ọkàn mi gbìlẹ̀ nínú yìí jíjẹ ti ní síra wọn. Ọlọ́run náà fọ ọmọ èyí ò lè gbé kẹ́lẹ́ mẹ́rin wà lẹ́jẹ̀ náà. Ọlọ́run ẹ̀. Tàjìrì mi ń tà tìrì mo lè àní ha rò. Kódà ilé tí wọ́n gbé lálẹ́jẹ̀ náà. Ilé tí wọ́n gbé lálẹ́jẹ̀ náà. Tàjìrì mi ń tà tìrì mo lè àní ha rò. Ẹ bọ akéré wọn dùn yóò wọ sàn lábẹ́rẹ́ báyìí. Yóò wọ sàn lábẹ́rẹ́. Àṣẹ ilẹ̀ yẹn tẹ̀lé lọ sí Dubai. Ibi tẹ̀lé sùn tó wà lórí odò. Àṣẹ wọn sin àlẹ́jẹ̀ náà jẹ ni. Ó wà lé kúmẹ́ yẹn náà. Tẹ́ bá lọ sí Tógìtì báyìí. Lápá báyìí ló wà. Bẹ́ẹ̀ ni. Àkábíyèsí kú Adébẹ̀rẹ̀. Orí omi ni ẹ kọ sí. Orí omi ni ẹ kọ sí. Àṣẹ bá lè jẹ́ náà ó ti rí nu. Àmọ́ èsì ti rú èèyàn. Ilé gidi ni. Ilé gidi ni. Níbi tí a sún ọ̀sà fi gẹ̀yẹ̀ dé, igbákẹ̀mẹ́ tá lẹ́yìn máa fi mú mi. Ẹnu ọ̀gbà iṣẹ́ àwọn sáré ni. Ìgbà tí àbákà wa dé kò tó débi tí ó bìtá, àwọn amúnulẹ̀ rẹ̀ wọ́n lẹ́rù rẹ̀ ò tí ì pé. Emelẹ́rù tó kù olókùn igbá kan tá lẹ́yìn máa fi mú mi. Fátima ti mú kó lẹ̀. O ti mú kó lẹ̀. Ọmọ ilé nǹkan wọ́n ní kí wọ́n lọ gbà wá lọ́wọ́ rẹ̀. Àbákà èmi ò lè kọjú sí àmọ́ mo rán yẹn lọ gbà. Ẹ lọ gbà. Kò fílẹ̀ ó ní ẹ lọ jàgbà. Ẹ lọ jàgbà. Fátima wí yé lẹ́rù tí bàbá mi sí ṣe tẹ́ fojú mi rí mi. Allah akibar. Allah akibar. Kò lọ wí. Ọba tó fi àmà náà ẹ̀sìn tí a sìn ẹ̀sìn àsìnlá. Àwa náà dúpẹ́ bẹ́ẹ̀. Wà máa kọ́ náà lè náà ta ní yàrá òòlà àmì àdá náà wọ̀. Ìbá ti rọrùn fún wa láti mọ̀ náà máa kọ́ náà lè náà tẹ̀lé. Ìbá ti rọrùn. Àbá ti jẹ́ ẹni tí ó lè mọ̀nà máa kú ná nínú àjẹ́bí àdáwòlá àdáyànà bá. Bí ìbá ṣe kó ọlọ́run fọ̀nà, àwa náà bá ti mọ̀nà. Àbá ti mọ̀nà. Bí ìbá sọ náà nẹ́bì ni. Eléfún làbá máa tẹ̀lé. Tá a mọ ọrẹ já tààrà. Wọ́n bu a ní ipa tọ́tún máa yọ lórí ìlúkulù. Àǹkà gbé gbójú ni. Ìkẹ́ wá kan àtọ̀pọ̀ wọn nà lẹ́yìn kò náà wọn kàn nà ní ọ̀rọ̀ mi. Ó ní yé ha bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi. Kábíyèsí kí ẹ̀rọ ìrìn àjò kánbẹ́ o, mo ń pọ̀jù rẹ̀ láti mo kúrò lábújá ní National Mosque. Mo ti ní wá sí bá mi, wọ́n láti gbọ̀nà ìní sọ̀nà mí yẹn. Wọ́n á débẹ̀ lágbo méjì àbọ̀ lóru. Mo ti wá yà mí lẹ́nu pọ̀ wá sùn. Àwọn afi ọkọ̀ dáná, àwọn afi kú ọ̀rẹ́ jọ. Ọmọ nà ara wọn. Ọmọ náà kò gbóde ni mo ló gbóde, wọ́n sọ nù. Ọmọ nà ara wọn, ọ̀rẹ́ sì kú títí wọn tó sì lẹ́rìn mọ́. Lóru tó ta ti lóru. Báwọn tó ń pè ẹ́rẹ́ kọ́bi tẹ́ntó ni bá. Tí a bá bọ́ kí wọ́n yẹ fà tó bá wọ́n àwọn olè. Olóò tó bínú padà wá. Mo lọ rẹ̀ nǹkan. Ibi ayé ń ga ju di aṣáájú kó kù láyé. Ọ̀rẹ́. Bẹ́ẹ̀ yí ọrẹ sára yóò wọ ni. Bọ́ọ̀ lọ wí. Lọ́kọ́dí já rùsùlù rọ́bìnà bẹ̀rẹ̀ ha rè. Aa ní ti pàápàá. Ní ti pàápàá. Àwọn òjíṣẹ́ ọlọ́run bá wa òdodo ní ẹmu wa bá wa. Òdodo ní ẹmu wa bá wa. Nígbà tí ọba ara lè jẹ́nà tí ń dùn ọ́ ló jẹ́ àjọ wọ́. Jẹ́ àjọ wọ́ o. Bọ́ọ̀ lọ wí. Wọ́n mú.
Dua lima lima ini inna dua a'u
sada min sada kin kama fun ni sada ki kama fun ni wore e lo bi re obi ma lori merin fun e so yigi re o so lori re o tin suti on bo so lori ki ko on fun din min sada ki ka bi si baba sa wole asasileku
Senate President. Commissioner can be Milad Dua. Alaison. Alaison.
ìwọ nílé lẹ́tà ẹ̀kọ́ sí tọ́tọ̀ pa tọ́kọ̀ tẹ̀ka níjọ́ ní níwájú mọ́sálásí gàmẹ́ fúrúrú mi nǹkan fún un gbogbo ara lọ́tún aṣọ mi mú nílé sọ́dọ̀ abẹ́ bàbá ká tó máa tẹ̀síwájú lọ́ra lórí ọ̀rọ̀ àpò sí ẹ ti mú hikma káwa bàbá gbà wọlé ẹnikẹ́ni àkọ́wá dín ní adájọ́ ni owó ahara ìta kábíyèsí ọ̀rọ̀ àpò sí adájọ́ ara ìta kí mo lọ́sẹ̀ jẹ̀mọ́ tí o sà ó wá níyàwó ẹyọ ká ìyàwó náà jọ lójú jẹ́tọ́ ni ó jọ lójú lọ́ba dé àbúrò rẹ bá ń kú ìyàwó rẹ ọkọ ni pé sọ ọmọ tí yóò ní sọ ọmọ pé mami jìnnà ló ń gbúsá ìwọ ló ń bù yẹn ṣẹ̀rí ẹ̀ faramaka búrọ̀ kọ kó bú ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ bèrè pé yóò agbá ní etí yóò sì àgbàbò lọ́dọ̀ náà sọ ọ̀rẹ́ púpọ̀ dáa rẹ̀ ààrí fi díẹ̀ ni wọ́n lọ ń sábà rẹ̀ àbúrò rẹ̀ ní àbíká ìyá yín ìyàwó rẹ̀ wá burú ló wá kú rẹ̀ ó ti pọ̀ jù ó ti pọ̀ jù omi ní ẹ̀mú ọkọ̀ rẹ̀ lóye wá ní kódà ìyàwó bọ̀dá òkúnlẹ̀ fún mi yá rẹ̀ lọ kọjá yìí tí gbogbo yín náà tẹ́fẹ́ sọ̀rọ̀ sí àwọn ìyàwó àpè mọ̀lẹ́bí mo ní kẹ́ wá sẹ̀rí mi ni asọ́gbọ̀ ìdódó rẹ̀ ò jẹ́ná ọgbéyàwó rẹ̀ láyé lọ bú nǹkan rẹ̀ ó sọ fún kódà kẹ́yà ọwọ́ apẹ̀ tí ọ̀rọ̀ ń dọ̀ tẹ́lẹ̀ bọ̀dá àwọn òyìn náà rẹ̀ àbàkọ́wọ́ ti ka yín wọ́n bẹ̀rẹ̀ orí ikú ti ẹ̀ nà tí a bọ̀ bú yẹn wọ́n lọ́tọ́ bá tò déédé kan wọ́n lọ́ sùn ẹ̀sì náà kẹ́ ń kín kí ló dé ti fọ́ kàdùn náà mi ìkànnì ààyàn tẹ́lẹ̀ mi adájọ́ bá tíráàmù kábíyèsí wọ́n sọ fún àbúrò rẹ̀ pé dákun bá kú nínú obìnrin má ti yà ó jẹ àsófin nǹkan kó bá nǹkan jẹ ní àbúrò ọkọ ojú ẹ bá ràn mọ ó bá kó obìnrin kò dá ó kò dá ó lọ dá ó sì tàn ọ́ lé mọ ló bá lọ rìpọ́ọ̀tì fún ẹ tí ń délé adájọ́ tí ń délé ó ní ìyàwó bọ́dá mi ṣe sí náà ó sì kó ẹlẹ́rìí mẹ́rin wá adájọ́ ni ọlọ́pàá ni ọ̀rọ̀ wọn lágbáwájú ọlọ́ torí wọn ò lè wádìí ẹjọ́ ló bá dájọ́ kí wọn lọ pa obìnrin náà ẹlẹ́kẹ̀ẹ́ gbọ́dọ̀ jọ rẹ̀ ní ẹ bá rí mọ́lẹ̀ lóòótọ́ ní ẹ bá ka ọkọ náà àbúrò ọkọ sì ń jogbe hẹ́n kàkà kíkú má jẹ ṣèṣe awa lẹ ló kò fà á yàtọ̀ má gírígì dábà túká ẹ̀mí rẹ ti lọ bó ṣe di aago mẹ́ta lóru ọlọ́kà tó dé ìmẹ̀rẹ̀ padà ni àbí sọ̀rọ̀ ìdọ̀lá ni bàbá náà ìwé ó dára bàbá ọlọ́pàá ti ní ìwé àgbà ń tíwájú bọ̀ kábíyèsí ẹ wọ́n gbọ́ ẹ dákun ẹ gbé mi ẹ tó ti kú tí wọ́n ti fi òkú pa ẹ tó lọ bá pa ìdákan lé pa dákùnrin kan bá súnmọ́ ní ẹ̀yìn ọmọ ní náà yóò kú bá họ onìkan wá ń gbẹ́lẹ̀ títí ó wá fàyọ lásùbà ó wá fẹ̀yìn kù wá ló bá gbédé ló bá lọ bá yàwó ẹ̀ ó ní mo ní àwọn ọ̀nà ni mo ní ní o àwọn ọmọ bá tọ́jú ẹ̀ ìyàwó tọ́jú ẹ̀ ló bá gbádùn àtọ́wò mi bá tó dé ìyàwó ilé ti bímọ ń wá bá tọ́jú ọmọ kékeré ẹni tí wọ́n mú wá àlejò ní yóò sá sọ ọmọ ọ̀dọ̀ díẹ̀ ọ̀dọ̀ rẹ̀ lọ́mọ wá sùn jọ náà ẹ̀kan ti ń wá aládùúgbò tó fẹ́ fẹ́ tí ò ní fẹ́ wọ́n rẹ̀ tẹ́ ẹ fá ẹ̀ tẹ́ ẹ̀ dunnú ẹ pa ara mọ́ àgbákòrò lára yín dọ́rin díẹ̀ wọ́n á rẹ́sì dí báyìí wọ́n rẹ́sì dí ó sọ dídí dúró lì ní rẹ́sì ẹ̀ sakalaka bìdí yáyá kẹ̀kẹ́ tó bá dé ìlú ẹ̀gbọ́ ọ̀yẹ̀yẹ̀ ọ̀gádùn ohun ẹ̀ èsúrú tí kú kẹ̀ lẹ́yìn náà ìlànà adáwò ni àmàlì bọ́tà adáwò ni àsìkẹ́yìn ọ̀fáyà sàdáwò ni ẹlẹ́lẹ́ ọkọ̀ kí a bá ọjà bẹ́ẹ̀ tú wèrè kan tó wá ń wà ládùúgbò kábíyèsí sọ ti fáyọ ti dára ayé
ko wa gba fe nto e to be ko tutu lasi o wa na o lo ju window ko gun lo be fu omo lo gun lo be ne ba pa omo si lo ah bo la se en ba da o dara aye en ba lo o dara aye ka du ko sun lale ka bi si orun tin won ba lo e lo ani mo fe kale mi ni o je wa ko popo na o tu le be do gbon ni pele le lu o na no mo le na wa ni yo lo taraba baba mi da ko en yo na mi ko popo na 500,000 pele na ni gbogbo to wa do do kabiyesi pele ni o lo si ma je pele na ni Allahu akbar ni ni ya mo pele pele abi an ba gbon wọn fúri ẹ lágẹrẹ ọkọ àmì lọ ọkọ rẹ kò lè pa ọlọmọ ọdá lè rẹ ní mùtí wa oríṣi oríṣi lọdọ òbí tó bá jó gbọdọ mọ ìyá rẹ yóò lẹ ń sun mara yín ni ẹtì fi nàkátà jù wàtà ọlábúrò rẹ ní kílíọ̀ nípa náà wọn kọ ọgbẹ sí ẹnu wọn lọ. Obìnrin wa ara yìí sá nígbà tí ó sá báyìí ó bá dé ìlú kan bá kẹnìkan mọ igi wọn fẹẹ lẹ lóko pa wọn ló jẹ gbèsè òfin àwọn ẹni kó sanwó àbíkú rẹ nígbà sá obìnrin èló ló jẹ wọn ní ibà èló jẹ ó sì tí òun ló bá fún ọ lóhùn ní a bá tún yìí lẹ ó dára wọn mà tẹlé ọká ọkùnrin bá tẹlé ló bá kọ léwu ní a bá ń sin náà á ọlọ́wọ́ adé pẹ̀lú ẹ̀sán lójú ń bọ̀ mi ọbẹ̀ ìsọ̀rọ̀ náà adẹ́jọ́ bá dé oríyàwó mi ń kọ́ àbúrò ló ti kú ẹ̀dá ti pa ó dínà kan wọ́n bá tẹ̀sí ilé sà fún tó wí yàrá tó fún mi díẹ̀ àbúrò ọkọ ọlọ́ọ̀kan fọ́ ní ojú ni pẹ̀lú wọ́ àbúsí èyí ọkùnrin tó kún ọmọ ọlọ́ọ̀bẹ máa láà ọlọ́ọ̀sọ di arọ obìnrin tí nà ṣe ìwádìí ọrọ ọlọrun fi ẹtẹ kan látara ẹnìkan gbogbo ayé nìkan tí wọn máa sìn tí wọn ti kórí àbòsí wà láì wọn tẹ obìnrin pẹlú ìbànújẹ ó wá wọlé àdúrà ọlọrun bá gbàdúrà rẹ tó bá ní ara rẹ yóò yà yóò sì yà máa lọ ọ lówó yóò sì lówó à ń sá ìdájà àwọn nù. Yàtọ̀ sáyẹn jẹ́ ìlé jẹ́ ni ó dákú yìí. Gé sá kọ̀fáàmù sá ìdáhùn. Náà ti ẹ dára pọ̀ mọ́lọ̀. Ọkùnrin ṣe tẹ̀lé kátó. Kò ní òwò rẹ̀ rí. Yàtọ̀ sáyẹn jẹ́ ìpọ̀ kọ̀lẹ́ kó wá sún ẹni sí. Táíwò yìí tó gbórin náà mò ń rí. Tó gbórin dáadáa. Katakata bàbá. Kò sókè tí ò lè wó. Ọba mi ṣe àsìkáàrù lóru ẹ̀mí. Èmi rẹ̀ sì lájọ sí lára ìlà lójijì fún ní ẹni tí burúkú jẹ́ máa mú un ló máa tá sí àǹkà ní lórí kẹrù. Ká sọ délé àbí adákẹ́ kábíyèsí sí mo lè sọ délé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ka àdáwò látàrí ẹ̀tẹ́ ṣe kí ni tẹ́sàbò sí fún lòkìkí bá kà débi ìlú ètò fọ́ lójú wọ́n ló bèrè nìkan máa ń bá ìyálẹ̀ àgbè wa èyí ó rọ lẹ́sẹ̀ wọ́n gbé wa èyí ó ya adẹ́tẹ̀ wọ́n gbé wa lásìkò kan náà obìnrin sì ti ń wù wá báyìí ní a bá lọ bá àwọn ẹ̀dákun agbo aláàárẹ̀ wa ni a sì mọ̀ pé ọlọ́run gbàdúrà wọn ó bá dasọ bójú ó ní ẹni kan wọ́n sọ tí wọ́n sì tọ́nà fi kàn án tí wọ́n bá jẹ́wọ́ ẹ̀sẹ̀ wọn nígbàdù ọlẹ́nìkan tí wọ́n sẹ̀ làbúrò adájọ́ bá dé ẹ jẹ́ jẹ́wọ́ ọ̀dà ìyàwó yín ọ̀dà kò ṣe sì náà wọ́n á jẹ́wọ́ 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 nígbà tààrà ní ara mọ̀ ní alábòsí ọ̀dà èkó ní wọ́n kọ́ ẹ̀mí lè pọ̀tọ́ sí alábòsí jẹ́wọ́ ọ̀pọ̀ ọ̀sẹ̀ pèlè yóò fi tó lè kájú tiẹ̀ lọ bí alábòsí la kéwọ́ dé sẹ́ká tí ìlú èyí wọ́n lẹ̀ ká mọ̀ sọ̀
so I said here. All I said to the boy will be coming out about all fine by. Oh, see, yeah, on bars on the cook, waffle, walk, or must you all. I said to you, Bank, I do the tink of. Only one more, one of the low back, if you want Lulu, or what of you do, only one idea of coming, or what's it, dear? One of the general, and all of what I want to do. Who we can be, and to therefore, what's your dinner? And the children, what's in the room? And I told that, what's your paddle? And only you know what you are, and you say again. Oh, no, we did. Mama, I did. If you have a lot of love, I want to decide that about your city. I want to see your city and come over no kind. So, what an officer of side, I can find. I must say, I want to be a woman with rock. Girl, I'm caught on the bed, but again. Bọ́n sọ kábẹ́ ẹ̀ sí ní kùn fún ní àpùn lójú mú ní ẹ̀rọ lọ́kọ̀ gbogbo sáyìn dágbọ̀dọ̀ lọ́kọ̀ bọ́n sọ fún ọkẹ́ wọn làṣẹ yóò fi pọ̀ ní ọ́nà iyì yóò fi pọ̀ lórí ipẹ̀ wà lábẹ́ ọkùnrin èyí tẹ́ ń dájú gbogbo bíbí olúgbó ẹ̀rọ lọ́kọ̀ sáyìn dágbọ̀dọ̀ lé dáná sàrí kọ́kọ́ rẹ̀ ó gbọ̀dọ̀ lé dáná sí torí ìbádàn rẹ̀ tọkùnrin kan bá tún kéde sí lóde tí ó ṣàdúrà tọkùnrin ṣàrọ wà sí rẹ èsì ò fọkùnrin náà tí jẹ sábà ní èsì ò wọn parí ayé rẹ náà. Wà máa ní ìyàdí abẹ́ ṣàdúrà ìyá yàtùn lọ́yìn fà ọ̀gọ́ra. Bàbá ti sọ máìkì wá ní báyìí. Wà máa lọ́yìn ní Akin Àwọn olókoko ẹ̀mí ṣẹ̀ṣẹ̀, àwọn alátàdá kò ní bàjẹ́ fún wa, àwọn afàjẹ́ ní parẹ́, bàbá wa lọ́fà kò ní dàrú fún wa, bẹ́ẹ̀ bàbá wa aláhọ̀ má bàa tiẹ̀ jẹ́, bẹ́ẹ̀ bàbá ọba gbẹ́kú gbogbo ọba tá onídàn ẹ̀ní parẹ́, bàbá wa ẹlẹ́mọ̀nà káàrí ẹ̀ní ṣòfò, alọ́fà kò ní parẹ́, bàbá wa ti fi sábà mójútó wọn. Bàbá àti ọjọ́ mú ọ̀rọ̀ yìí ní dojúrú. Bàbá àti ṣàwò ọlọ́gbà pín. Bàbá àti balógun alámọ̀rẹ́ yìí ní ìbàdí. Chief of staff gbogbo ìgbìmọ̀ ọlọ́run ọba lélẹ́ni ẹ̀ ní ṣòfò. Gbogbo jàmá ọlọ́run gbàdúrà wa. Yé ọba ṣèlú ọlọ́run gbàdúrà wa. Àṣẹ amínà. Thank you.